ni mi tó fún mi lóhùn ẹnu mi. ó dọ̀dọ̀ ẹni bí ẹni tí ń ṣọjọ́ bí lónìí. Adékọ́lá ọmọ àkọ́fẹ́ gbéra lé òdi ìdí ọdún ẹ lóde. happy birthday Aládé owó baba Desmond. adé orí ọmọ Kẹ́hìndé ni. èjìrè ara sokùn ẹdun ti ṣeré orí igi. àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe lágbára Ọlọ́run ọba. orí àgbẹ̀ ajá fọ́gbẹ́. orí àlùkò wájà fálùkò. ìṣẹ̀dá rẹ̀ ò ní padà lẹ́yìn rẹ̀ lágbára Ọlọ́run ọba. ọmọ ìwọ olódò ọba ti jẹ́jẹ́ níbọ̀lá. mo rí bà lọ́dọ̀ àwọn bàbá tẹ̀yìn kí n tó máa ń lọ. ọmọ wọn nílé máa rọ̀ ọmọ atẹ́nigbọ́lá atẹ́nigbọ̀rẹ́ ṣẹ́ ẹ̀ tún dé. ọmọ akáwé ṣòwò ní ọmọ akábì ìsọ̀rọ̀ ni wọ́n kìran bàbá tó bí yín lọ́mọ. ìwọ tó dídẹ̀rẹ́ pè tí ò lè pè tán. odídẹ̀rẹ́ ò já mọ́ bí ìwọ gbà lọ nílé bàbá tó bí ọlọ́mọ. èrò jẹ̀mí àgbẹ̀ bẹ́ẹ̀ bá ti dòdò wọ bá kẹ́ ẹ dúró ná. Alábí olùgbàgbé níyàn ọmọ bá yá mi. ẹ̀yin làgbé ọmọ olóla kan ti ń sá kẹ́kẹ́. àgbẹ̀ níyàn ọmọ olóla kan ti ń kàbàjà. ẹ̀yin làgbé ọmọ olóla kan ti wakọ̀ abẹ́ ìdídí sẹ́nu jẹ́jẹ́ ìjọ ọmọ olóla ti fẹ́ jẹ̀wẹ̀. ìwọ tí o bá ṣọ níkọlà yóò sì mọ tẹran lé bàbá tó bí ọlọ́mọ. àgbẹ̀ níyàn ọmọ olóla kan ti bùfẹ̀ tì mọ̀. ọmọ tẹ́nigbọ́ lọ́dọ̀ ẹ̀ bá ti dòdò wọ bá kẹ́ ẹ dúró. torójú oró wọn ò jẹ́sẹ̀ rẹ̀ yá ó tó mi. ìrọ̀kẹ́rẹ́ òjò mi ọba àwọn tòrò. bómi ọba ọba wa tòrò ń kọ́ ọ. Adékọ́lá kí la fẹ́ rí mú bàbá mú bá Ọ̀ṣun kí la fẹ́ rí mú bá Jagun. nílé bàbá tó bí yín lọ́mọ. ọkọ̀ èjì rẹ̀ òòṣà méjèèjì wò. wọn kì í jiyàn bẹ́ẹ̀ ni wọn kì í jẹ ẹ̀kọ́. balẹ̀balẹ̀ ogun ni wọ́n tọrọ lọ́wọ́ ọba. jágbọ́n nígbó níyàn mo lè lòdì ọmọ àrídọ́ kínkín ojú. ẹ̀yin lọ́mọ tó ń lábẹ́. òsì ẹ̀yìn ìkọlà tí ọmọ yìí ni ó gbówó là lọ́wọ́ ẹ̀yìn. ìwọ tí onílẹ̀kùn bẹ́ẹ̀ ni oní kọ́kọ́rọ́. ẹ̀rú wẹ́wẹ́ ìwọ̀fà wẹ́wẹ́ o. ni wọ́n fi délé ní àwọn bàbá tó bí ọlọ́mọ. Adékọ́lá ṣó ní máa lọ sí òsì nǹkankan. àgbẹ̀ ni ọmọ dákódákó. ẹ̀yin làgbé ọmọ dábò ọmọ dájọ́. ẹ̀yin kankan ló gbọ́kó láre lùgbẹ̀rẹ̀ ẹ̀dá. ọmọ kan lẹ̀kọ́ òbò kídọ̀ kásán. ọ̀jáwé tútù fi bọ́dọ̀ lẹ́nu. mo kiri tá aládọ̀ndọ́ bìrìbì. ẹ má pè mí láládọ̀ndọ́ bìrìbìrì mọ́. èrò àgbẹ̀ mo ti dádọ̀ndọ́ mi ọmọ tẹ́nigbọ́lá kórìjọ́ ọ̀pẹ́láyé. ó dìlé àwọn yẹ̀yẹ́ tó bí yín lọ́mọ. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí máa gbọ́. ọmọ lóbì ikọ̀ wọ́wọ́ tiriwọ́ olóbì ikọ̀ wọ́wọ́ tiriwọ́. obì tó fẹ́ ni a máa wọ̀ sápò wẹ́ni. èyí tí ó fẹ́ ni a wọ̀ sínú gbó. olówó orí Kẹ́hìndé ẹdúnjọ bí ẹdún ti ṣeré orí igi. ọ̀bẹ kìsì ìbẹ́kẹsẹ̀ wọlé alákìsà sọmọdé oníbó aṣọ. pẹ́pẹ́pẹ́ ńlọ́wọ́ ṣarọ́. àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀ nà. ọ̀tẹ̀lẹ̀ èyí pẹ́lá gbárò lọ́hùn ọba. ibi gíga là bẹ́tu. ibi gíga là bẹ́kùn. òjòjò oníṣòwò kó bá lè nájà kókó lára tá máa le. kó o gbó kó o tọ́ kó má fẹ́lẹ̀ yìí ṣàṣe mọ́. Wùmí Àràmọ́ kí ọkọ ọdún owó. ọdún ọlá ọdún rẹ gbogbo ló sì mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba. níwọ̀ ìyá àmọ́dún àtijọ́ péjú ṣe lè yí fún ọ. ìgbà ọdún kan.